ọ̀kan tí ó ṣe é ṣe gidigidi ni ọ̀kan tó jẹ́ wípé bó bá rí bẹ́ẹ̀ kò ní ya ọ̀pọ̀ lẹ́nu. Onítọ̀hún ni olóyè Adébáyọ̀ Adékọlá Adélabú tí wọ́n ń díje lórúkọ ẹgbẹ́ òṣèlú APC, ẹni tí gbogbo orílẹ̀ ìpínlẹ̀ tí a mọ̀ sí Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́ẹ̀sì. Olóyè ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Petals FM 102.3 ṣe dáadáa lédè. Ẹ kálẹ́ o, ẹ kú ilé, ẹ ṣeun ṣe dáadáa bá ilé. Àdúpẹ́. Ẹ máa ń kí àwọn olùgbọ́ mi ọ̀wọ́n nílé wọ́n jọjọjọ. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ẹlẹgbẹ́ mi àti ẹ̀yin àbúrò mi tẹ́ wà nílé, mo kí yín kú ilé o, ṣe dáadáa nílé wà, á dẹ̀ kú. Pé afọkàn tanra wa lórí ètò ìgbésí ayé láti yọ̀ǹda àwọn ìbéèrè yòókù fún mi kí ó sì ṣe rẹ́gí. Mo ní ìrìn àjò ó yá yín gidi, ó yá yín gẹ́gẹ́ bí ọmọkùnrin. Ká tó rí 40 ọdún ẹ sì ti yá kó gbogbo nǹkan pọ̀. Ohun tí èèyàn fi 70 ọdún ṣe tí yóò sì fẹ̀yìntì ti fọ́n tìlù tijó tọ̀yàyà. Báwo lẹ̀yin ṣe rìn? Ṣé bàbá ń bẹ ń sàlẹ̀ ni àbí orúkọ Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́ẹ̀sì náà ni? Ẹ ṣé, mo dúpẹ́ fún ìbéèrè yẹn. Mo kí ẹ̀yin náà kú ọdún ayàbò. Àmín. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alihamudulilayi, fún ìrìn àjò ọmọ ẹ̀dá. Àwọn bàbá wa ní pé ìjọ tó bá ti kọ́kọ́ bí ọmọ sí ayé ni Ọlọ́run ló ti fi ọ̀nà bó ṣe máa rin ọ̀nà ẹ̀ ló ti fi lélẹ̀. Kọ́lọ́run kó má jẹ́ ká rí ẹ̀ tó máa yí wa ní kádàrá padà. Gẹ́gẹ́ bí ó ti jẹ́ pé ogun tí Ọlọ́run dá, wọ́n ní pé dáradára ni ìrìn àjò tí Ọlọ́run ti yà sílẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan nílé ayé yìí. Tí kò bá rí ààyè ní ọ̀nà padà ní agbára Ọlọ́run, ìrìn àjò náà á wá sí ìmúṣẹ. Mo rò pé ìrìn àjò tí Ọlọ́run tó yàn sílẹ̀ fún mi gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dá, òun ni mò ń tọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nínú gbogbo ṣe ń tọ ọ̀nà náà, Ọlọ́run gbé mi pàdé ẹ̀ tó máa fà mí sẹ́yìn. Àwọn tá tó tì mí síwájú ni Ọlọ́run gbé mi pàdé. Torí yẹn mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So is a combination oríṣiríṣi nǹkan, àpapọ̀ oríṣiríṣi nǹkan olólọ́wọ́ nínú bí ìrìn àjò mi ṣe yá kánmọ́kánmọ́ bẹ́yẹn. Mo sọ fún yín pé Ọlọ́run la fi ṣe ìpìlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé ká máa gbàdúrà ká rí ẹni rere bí wa, ká ní òbí rere. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà. Lẹ́yìn ìgbà tá a bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tá a dẹ̀ léèyàn bí wa, kí àwa náà ká tún ara wa bí. Ká má sọ pé èmi ni mo tó báyìí, èmi náà bí nílé ilé báyìí. Ká tẹpá mọ́ṣẹ́. Wọ́n ní pé àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ. Àwa náà àfìgbà kan sí ọ̀lẹ. A gbọ́kànlé Ọlọ́run. A lo orúkọ tọ́lọ́run fún wa tí àwọn bàbá wa lò dáadáa. A dẹ̀ tún wá tẹpá mọ́ṣẹ́. Èrè rẹ̀ ló jẹ́ kí ìrìn àjò wa kó yá kánmọ́kánmọ́ bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ṣùgbọ́n ọmọ ẹ̀dá máa ń bá dé ìpele kan tó jẹ́ pé níta máa rò ó ní láti kọjá ara ti ẹnìkan àbí ẹbí rẹ̀ àbí ọ̀rẹ́ rẹ̀. Ó ní láti rò pé tèmi náà bá lọ, kí ni wọ́n mọ̀ sọ nípa tèmi? Torí ìwọ ó ti enjoy, ó ti gbádùn orúkọ gidi. Tí wọn náà fẹ́ gbé orúkọ yẹn ga ni, àbò fẹ́ rẹ̀ sílẹ̀, àbò fẹ́ jẹ́ kó parí. Ìyẹn wà nínú ọ̀kan tó jẹ́ kí n náà dá sí ọ̀rọ̀ òṣèlú. Ìbéèrè tí ẹ pọ̀ tí ń bá béèrè lọ́wọ́ yín, ṣùgbọ́n mo mọ̀ pé àsìkò lè ṣe bẹ́ẹ̀ gbà wá. Torí ẹ̀ ni mo ṣe mú wọn ní ìsọ̀rí. Ó fẹ́ ṣe mo ti tó ó sún sí ọwọ́ iwájú kí n tó béèrè ìbéèrè. Àmọ́ ńgbà tẹ́ wá sọ pé ká má sọ wípé bí mo ṣe tó rèé, ẹ sọ mọ́rọ̀ nínú ìdáhùn yín. Òun ló jẹ́ kí n fẹ́ tètè mú ìbéèrè yọ. Àwọn èèyàn kan kùn wọ́n ní wọ́n lẹ ní ìgbéraga jàre pé ẹ̀jẹ̀ ní ṣé òótọ́ ni? Torí èmi ò bá yín délé kò jẹ́ n lè sọ pé fún wọn pé òótọ́ ni àbí irọ́ ni. Ṣé òótọ́ ni bàbá? Mo dúpẹ́ fún ìbéèrè yẹn. Ṣẹ́rí Yorùbá máa ní pé a kì í gbókèrè mọ́ dídùn ọbẹ̀. Ṣẹ́rí ẹni tí kò bá súnmọ́ yàn dáadáa tó má dẹ̀ wò pé ní ọjọ́ orí báyìí ẹni ó ti di báyìí, ó ti di báyìí, ó ti di báyìí. Ohun tó kọ́kọ́ máa wá sí ọkàn ọmọ ẹ̀dá ni pé ó máa ní ìgbéraga. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ní ìjákulẹ̀ nígbà tí wọ́n súnmọ́ mi. Tọ́ rí pé ẹni tí ó ní ìrẹ̀lẹ̀ ọkàn gidi ni mí. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé rí ìgbẹ́kẹ̀lé Ọlọ́run, orúkọ rere àti kéèyàn tẹpá mọ́ṣẹ́, ó nìkan kọ́ ló máa gbéyàn dókè o. Èèyàn lè dókè tí mo dé ẹ láì ní ìrẹ̀lẹ̀ ọkàn, which is called humility. You need absolute humility for you to get to the top. Torí gbogbo nǹkan tá à ń ṣe àwọn èèyàn náà là ń bá deal.
ọ̀pọ̀lọpọ̀ ibi tẹ́mi ti ṣiṣẹ́ tí mo ti jẹ́ ọ̀gá àwọn tó jù mí lọ ló pọ̀ nínú àwọn tó jẹ́ ọmọọṣẹ́ mi báwo ni mo ṣe ṣe àṣeyọrí ṣé mo ní gàrú àbí ìgbéraga kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi ẹni lọ ṣe survey fúnra yín kẹ́ lọ ṣèwádìí ní gbogbo tí mo ti ṣiṣẹ́ ìgbà tí mo jẹ́ ọmọọṣẹ́ ìgbà tí mo dọ̀gá báwo lẹ́ni yìí ṣe rí ọlọ́run sí lẹ́yìn onígbéraga o ẹni tó bá rẹ láyà ńlẹ̀ ọlọ́run ní pé òun la máa gbéga ìkan nínú àwọn òpó tèmi fi lólé ayé nìyẹn I'm a very humble person. àdúpẹ́ ó dáa ẹ jẹ́ ká wá sípínlẹ̀ ọ̀yọ́ yìí o tí à ń fojú sùn bọ̀ yìí o torí ǹjẹ́ ìṣòro ìpínlẹ̀ ọ̀yọ́ yìí àwọn ìṣòro tí ìpínlẹ̀ ọ̀yọ́ ní ǹjọ́ ṣálẹ̀ sí yín lójú ṣáká mo mọ̀ọ́mọ̀ ń béèrè ni o torí kó mọ̀ di wípé àwa débẹ̀ tán kí orí ó gbéni dépò torí bí a bá ní ká ṣe ní ṣàkọ̀tún ṣàkósì ní ṣàkópọ̀ kó tó di ṣàkóṣà kíní yìí nǹkan tí ó wà ní àrọ́wọ́tó fẹ́ẹ̀ ni nǹkan tí wọ́n pè ní political pundits àwọn gan ti wòye pé kó mọ̀ wá di pé àwa débẹ̀ tán àwa sọ ìdí tí a fi ń jowó oṣù ìdí tí tíṣà fi ń daṣẹ́ lẹ̀ ìdí tí bòròrò fi ń pàgbẹ́sẹ́ gàn ìdí tọ́jà ńláńlá fi ń laná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣé mọ̀ wípé ilẹ̀ tó bá tójú ẹni ṣú òkùnkùn rẹ̀ kì í rú ni lójú ṣé ẹ̀ mọ àwọn ìṣòro ìpínlẹ̀ ọ̀yọ́ dájú. ẹ ṣe mo dúpẹ́ òwe tó bá òwe tẹ pa kẹ́yìn yẹn lọ ó náà ni pé odò tó bá tójú ẹni kún kò lè gbé ni lọ ẹ má jẹ́ kí n tàn yín ṣe rí èmi ò rí ìṣòro as a person I don't see problems I don't see difficulties àǹfààní ni mo máa ń rí opportunities àǹfààní tá àti ìmúlò ó lè ní máa ń rí inú gbọ̀ngàn tó tẹ̀ máa wò láti apá ìṣòro yóò káyàn láyà pé mo fẹ́ lọ tọrùn bọ̀ yìí èmi wò láti apá àǹfààní what are the opportunities what are the potentials tá àti harness lọ́yọ̀ state tó jẹ́ máa ní ìpèníjà which are challenges tá à ní lọ́wọ́lọ́wọ́ kì í ṣe ìṣòro rárá a ní ìṣòro a lè ní ìpèníjà yẹn láwàá wo opportunity tó wà available àǹfààní tá a lè lò láti fi borí ìpèníjà yẹn ní agbára lọ́wọ́ ọlọ́run ilẹ̀ yìí náà bí wá sí náà forí wa sọ ilẹ̀ yìí mo dẹ̀ ti gbé láti ọdún méjìdínláàádọ́ta sẹ́yìn kódà mo lọ ṣe iṣẹ́ ní èkó mo lọ iṣẹ́ ní àbújá àti lókè òkun wíkẹ̀ndì méjì ò lè pé tí màá ti padà sí ìlú ìbàdàn àti káàkiri ìpínlẹ̀ ọ̀yọ́ so gbogbo ohun tó jẹ́ ìpèníjà wa pátá kò sí èyí tó jájòjì sí mi òótọ́ lẹ sọ àwọn ní òde ìjọba èyí tí wọ́n ṣe tẹpá mọ́ṣẹ́ àwáwí asán ìdí tí wọ́n fi lè ṣe nǹkan tí wọ́n promise wọ́n ní pé àlùkà wà ní ẹrù ọlọ́ọ̀ni ẹni tó bá mọ̀ pé nǹkan kan ò lè ṣeé ṣe kò yẹ kó sọ̀rọ̀ débẹ̀ rárá èmi ò lè máa wá wàwí asán torí gbogbo tó jẹ́ ìpèníjà wa pátápátá ni mo mọ̀ ń pa ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo dẹ̀ lẹ́ ṣe tọ́lọ́ dẹ̀ fún wa ní àǹfààní láti ṣe di ọjọ́ tèmi which is financing accounting and financing accounting banking and finance kò sí nǹkan kan tó wà ní ìlú kankan tó kọjá ètò ìṣúná bí a ṣe generate owó bá a ṣe wá ná owó yẹn tí ó fi gbé iṣẹ́ ìjọba yọ ọ̀tọ̀ ní ká lè wá owó jáde ọ̀tọ̀ ní ká lè ná owó ní ìná tó jẹ́ pé yóò gbé iṣẹ́ ìjọba yọ gbogbo yẹn akọ níléèwé akọ lẹ́nu iṣẹ́ ẹlẹ́ẹ̀kẹta ni pé lóòótọ́ mi ò sí níjọba ń sìn ṣùgbọ́n mo tún wà níjọba tó láti iléeṣẹ́ ìfowópamọ́ Central Bank of Nigeria tí mo ti jẹ́ igbákejì gómìnà ọbẹ̀ fún dídí ọdún 4 ó lé díẹ̀ a mọ ìpèníjà tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní torí àwa là ń bèèlì wọn jáde àwa là ń gbà wọ́n lẹ̀ nígbà tí wọ́n bá ti ní irú ìpèníjà bẹ́ẹ̀ yẹn Ọ̀yọ́ state kò díjú fún mi rárá àwọn kan nìyẹn ẹlẹ́ẹ̀kejì ni pé nínú ìjọba yìí náà mo ní mi ò sí ìjọba mo tún wà níjọba ó dín dín ipò méjì ni bàbá mi olórí ẹgbẹ́ wa olórí wa gómìnà tó wà lórí ipò báyìí sẹ́nẹ́tọ̀ Isiaq Abiola Ajimobi ló fi mí jẹ nígbà tó jẹ́ pé ó ní that confidence nínú mi pé chairman security trust fund Adelabu ni chairman Lagelu grammar school governing council school tẹ́lẹ̀ pé àwọn kan ti jáde wọ́n fi Adelabu ṣe pẹ̀lú iṣẹ́ méjì tán gbé fún mi yẹn láàrin ọdún méjì tó ta lò sẹ́yìn ó jẹ́ kí n náà mọ nǹkan kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀ níjọba
ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta wá ni wípé kò sí nǹkan kan tó bá jẹ mọ́ ìjọba Ọ̀yọ́ state yìí tí a ti discuss as a candidate of All Progressive Congress Party. So kò sí ètò jẹ́ òkùnkùn tá a lè fi máa sọ pé àwa wí asán, ìdí tí òjì asán wò síṣẹ́, ìdí tí òjì asán náà, ìdí òjì asán ṣe léèwé, ká ṣe ètò ìlera. Ọlọ́run ò ní jẹ́ ká ríru ẹ̀. Àwọn ò gbé láti ibi tí ọ̀gá gbé dé yìí, á gbé ga jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ sọ fún yín pé ẹni tó lè gbé sáré òun la ní ìdí nísì. Ẹ hàn pé ìbéèrè kan lọ́wọ́ mi kan wípé ìgbésí ayé mi ó yá kánmọ́kánmọ́kánmọ́. Àsìkò tí tá a nídìí ẹni tí ó lè ṣe nǹkan kánmọ́kánmọ́ nìyí. Ṣé ẹ rí ìpìlẹ̀ ó máa ń falẹ̀ díẹ̀, which is foundation. Ó need wisdom, ó need maturity, ó dẹ̀ need dedication. Ó ń lọ̀gá mú wá láàrin ọdún 7 àbọ̀ sẹ́yìn. Nígbà tó wá ṣe ìpìlẹ̀ yìí, àwa ní ìdẹ́ni tí ó gbé wa fún. And my life has been a symbol of acceleration. So I can say I'm the needed accelerator in Oyo State. So we are talking about something like a foundation maker or initiator and being succeeded by an accelerator now. Thank you very much. Oga is the initiator, I am the accelerator. Ẹ jẹ́ ká wo ìṣòro àìrówó náà fún àpẹẹrẹ. Ẹ̀yin náà ti sọ pé gbogbo kinní tá à ń sọ yìí ọ̀rọ̀ owó ni. Ṣé mo wá ń wòye ṣé ẹ bùlù owó orí ni àbí ẹ ní ọ̀nà míì lọ́kàn láti pe ajé wọlé wá láti ṣe àwọn iṣẹ́ tí ẹ fẹ́ ṣe bí orí bá gbé yín débò? Ẹ ṣé mo dúpẹ́. Gẹ́gẹ́ bí iṣẹ́ tí àwa kọ́ tí ọlọ́jẹ̀ fún wa ṣe tá a tún ṣe lẹ́nu iṣẹ́ tá a fi dọ̀gá níbẹ̀ ọ̀dọ́ bí wọ́n ṣe ń generate owó nǹkan kan tẹ̀yìn mọ́ jù nìyẹn. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni owó fi lè wọ inú ìlú láì jẹ́ wípé a fi owó kún owó orí tí àwọn èèyàn ń san. Tábánikà tẹnubọ ọ̀rọ̀ ilé a lè sọ di àárọ̀ la. Ọlọ́run fi oríṣiríṣi nǹkan kẹwàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó lè mú owó wá. Ohun tí àwọn èèyàn ṣe ń complain nípa ọ̀rọ̀ owó orí ni wípé ibi tá a gbé dé yìí àwọn èèyàn tí máa feel economic prosperity tó nǹkan. Owó oṣù wọn ti increase látijọ́ tí wọ́n ti ṣe last. Àwọn òṣìṣẹ́ oníṣòwò ọjà yẹn ò tí máa tà tó bọ́n ṣe fẹ́. Àwọn oníṣẹ́ ọwọ́ wọn ò rí àwọn tó wá ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn tó nǹkan. Ṣé rí tí ọrọ̀ ajé wa bá gbèrú sí i tí ìjọba tó lè fowó kún owó oṣù òṣìṣẹ́ tó lè san déédéé tí àwọn oníṣòwò tí wọ́n ń tà téèyàn tó ń wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún ga sókè sí i. Àwọn oníṣẹ́ ọwọ́ tó ń ráwọn tó wá ń bá wọn ṣiṣẹ́ ó máa pọ̀ lọ́dọ̀ wọn tó jẹ́ pé àti sanwó orí fún ìjọba gan ní jẹ́ wàhálà fún wọn. Because tax is a fraction of revenue. Ipa kan ló jẹ́ nínú owó táwọn èèyàn make. Ẹni tí ó bá ta ọjà tó ní èrè 100,000 naira tẹ́ bá ní ó san táàsì 20,000 naira which is 20%. Ó lè gira láti san. Ṣùgbọ́n ẹni tó bá make èrè 500,000 naira tẹ́ bá ní ó mú 50,000 kan bẹ́ẹ̀ that is 10%. Ó máa kéré fún láti san. Tó jàjù ni pé ká kọ́kọ́ fi owó sápò àwọn èèyàn ká tó máa béèrè pé ká san owó orí. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọ̀pọ̀lọpọ̀ òwò ni ìjọba lè bá àwọn aládàáni ṣe tí owó lè máa wọ àpò ìjọba. Ṣé rí iye iléeṣẹ́ tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí tí ó bá dọ́bù lénìí iye owó tí ó mọ̀ wọ àpò ìjọba ó máa dọ́bù ni. Ọ̀nà wo láfi wá gbà tí àwọn iléeṣẹ́ tí wọ́n mọ̀ wá sí ibi yìí. Ṣé rí owó tí àwọn ìjọba ń gbà lọ́wọ́ àwọn òṣìṣẹ́ tá à ń pè ní pay as you earn. Ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì ríṣẹ́. Àwọn tí ò ríṣẹ́ yẹn tá a bá wáṣẹ́ fún wọn yàtọ̀ fún wọn náà san pay as you earn yẹn owó orí yẹn náà máa dọ́bù. Láì jẹ́ pé a fi ní ẹnì kankan sí individual lára. All we need to do is to expand the tax net. Àwọn tí kò ríṣẹ́ kan ríṣẹ́ kan máa sanwó fún ìjọba. Ilé iṣẹ́ kó wá síbí kó náà mọ̀ wọ́n sanwó orí fún ìjọba. Iṣẹ́ ọ̀gbìn livestock mo ti sọ rí lórí ètò kan pé ní Èkó 8,000 màálù náà máa ń pa lójúmọ́. Láti Ọ̀yọ́ state ìkankan ò lọ́bẹ̀. A dẹ̀ ní climate a ní vegetation tá a ti lè sin màálù.
kí ló ti ìjọba ò lè pawọ́pọ̀ mọ́ àwọn aládàáni kó jẹ́ pé 1,000 péré ẹgbẹ̀rún kan là ń supply sẹ́kọ̀ọ́ lójoojúmọ́ ìgbà tí mo ṣe ìṣirò owó yẹn a máa rí 18 billion lọ́dún which is 1.5 billion lóṣooṣù kí ló cost ìjọba ò ní láti fowó sílẹ̀ àwọn aládàáni yóò kó owó wá tájà máa ṣerú nǹkan bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ yẹn táwa ti kọ sílẹ̀ tá a máa ṣe tó lọ́wọ́ dẹ̀ fún wa ṣe tí owó wa ṣe máa wọ inú ìlú yìí Èkó lẹ́ni wọ́n lówó tán nìyẹn torí pé iye èrò tó wà ń bẹ̀ ni Lagos is over 20 million people ẹ mọ iye àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ tó ń sanwó fúnjọba ẹ máa wo àwọn tó ń wa mọ́tò ní ìsinyìí ó ra mọ́tò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ń lo títì ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ń gba nọ́mbà Èkó sí tó yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn tí ó jẹ́ bíi leakage sí revenue wa tí owó wa ti jò dànù gbogbo ẹ̀ ló yẹ ká dí láì ní ẹnìkan kan lára ó pọ̀ bẹ́ẹ̀ yẹn rẹpẹtẹ ẹ jẹ́ ká dá dúró bẹ́ẹ̀ yẹn ká dá dúró ń bẹ̀ ṣe bójú bẹ́ẹ̀. ẹ ṣeun I would like us to talk a little about education. Okay. You know, that's another intractable problem in our state. It readily comes to mind when you're talking about the likes of Ladoke Akintola University of Technology, and you're talking about College of Education in Oyo. This thing is problematic. Apart from all the other problems, what are your plans for education in Oyo State? I mean, if we're going to summarize it, what do you have in mind, you know, to solve the problem of education in Oyo State? Thank you very much for that question. As you can see, I'm a very passionate person when it comes to the issue of education because I've benefited greatly from the public schools during my growing up in Oyo State. As I can tell you, I attended IMG Primary School, Agodi Gate in Ibadan, which is a public school, it still exists. I attended Lagos Grammar School, Agogo Ibadan, which is also a public school. And from there I went to Obafemi University, which is a public school. It is disheartening today that what we enjoyed during our days in school no longer exists, which is why you see a lot of families taking their children to private schools. This is disheartening. It's something that I want to reverse. My plan for education cut across all the levels of education. To start with, the primary and the secondary schools, which I believe should be made free during my tenure in office. And what do you do to this? There are just 3 levels for primary and secondary. It's about the structures of the building of the school, the environment. You have to work on it, resuscitate it, renovate it, and make it conducive to learning. The second one is about teaching equipment, the teaching methods, which I believe we also need to make as modern as possible. The archaic way of teaching pupils should be set aside and new ones introduced. Then the third one, which is the most important, is about the teaching personnel, the teachers. Most children spend more time with their teachers than they spend with their parents. So our children are molded by the teachers. And these teachers, if they are not happy, they're going to transfer this aggression onto our children. They won't be devoted to teaching them the way they should do, like we enjoyed in the past. I believe the teachers need a lot of extra motivation and incentives to make them dedicate and devote a lot of their time to teaching. What I'm saying here is something I've also practiced. As the chairman of Lagelu Grammar School Governing Council, we have renovated the schools, we have introduced modern teaching equipment, and we have motivated the teachers. You can go and look at the results in Lagelu Grammar School now. It has improved greatly. When you get there today, you see it as a private school. I believe that our children should enjoy the public schools. Now moving to the tertiary institutions. Like I always say, that as it is today in Nigeria, our tertiary institutions still need government support in terms of subsidy. There's no way you can make them self-funding as it is, even though self-funding of tertiary education is the ultimate. They will not get there overnight. It's a journey, but there must be transition to that journey. During the transition, government must sit up to support these schools. The last thing I will do is to owe these teachers. We must ensure that the teachers' salaries are paid as and when due. Even if they are not yet paid for now, there must be a plan, mutually agreed, between the government and the teachers to ensure that at so date, you are going to
pay the arrears of their salary. And from then onwards, it has to be paid on point. Smooth sailing. Yes. Mo fi owó àti ọmọdé yín lẹ́nu olóyè torí àpàwọ̀ díẹ̀ ẹ ṣeun àbọ̀. Ẹ ṣeun kí lórúkọ ibo lẹ ti ń pè wá? Orúkọ mi ni Rasheed Abisoye Oyelese. Ìbéèrè wo lẹ́yìn ní? Èmi kò fẹ́ kí wọ́n kú ìpalẹ̀mọ́ rẹ̀ Ọlọ́run jẹ́ kó bọ́ sí. Gbogbo sábà ṣe ń wò wọ́n sí lọ́sí ti ròyìn Ọlọ́run jẹ́ kí wọ́n lè ṣe dáadáa. Tí wọ́n bá ṣe dáadáa, orúkọ tí wọ́n fi lẹ̀, orúkọ tí wọ́n bá lẹ̀ kò ní bàjẹ́ sọ́nù tó lé Another Good Foundation. Ọlọ́run jẹ́ kó wọ́n dára. Kò ní bàjẹ́ ọ̀. Mo ní kí n kí wọ́n nìyẹn. Ẹ ṣé mo dúpẹ́ Mr. Rasheed Abisoye Oyelese. Ọlọ́run á tún ti yín náà ṣe o. Ẹ ṣé mo dúpẹ́. Hello, ẹ kálẹ́. Ẹ kálẹ́. Ẹ ṣeun kí lórúkọ yín ibo lẹ ti ń pè wá? Ẹ ṣeun ṣe lè bá wa gbóhùn sókè díẹ̀ kí a lè gbọ́ra wa kétékété. Alex. Láti Ọlọ́sọ̀gbọ̀ ọ̀nà àpàdé. À ń gbọ́ yín. Àti olóòtú wa. Ẹ ṣeun. Yóò di wọ́n ṣe o. Àṣẹ o. Ẹni tó rọ̀ wọ́n sọ pé àwọn náà wà ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní wọ́n yan àwọn ipò kan fún wọn láti ṣe bùkárí. Ìgbàjẹ́ wa náà mọ ẹni wọ́n lò náà láàárọ̀ sí méjì náà tó ìjọba. Bí ìgbẹ́ tó fẹ́ tàn wá jẹ. Tọ́ ẹ jẹ́ kí n àwọn náà ń gbọ́ wọn á dá yín lóhùn. Tí wọ́n bá fẹ́ lórí ẹ̀kọ́ bàbá tó sì náà tó ṣe náà wọ́n bá fẹ́ lórí. Ẹ ṣeun. Ìgbọ́sí mákindé ló pọ̀ jù ní lọ́dún tó kọjá yìí wọ́n lọ pé ìgbọ́sí ẹ̀dá. Ẹ ṣeun. Àwọn bàbá náà ń gbọ́. Bàbá. Ẹ ṣé mo dúpẹ́. Ní agbára Ọlọ́run mo sọ pé gómìnà yẹn wá sí ipò kan tàbí méjì nínú ìjọba tó wà ní òde ṣùgbọ́n part time ni it was a part time job torí èmi náà ní iṣẹ́ tí mò ń ṣe gẹ́gẹ́ bí igbákejì gómìnà ilé ìfowópamọ́ àgbà CBN. Tí mo ṣe sọ yẹn ni wípé àwọn náà rí gbogbo bó ṣe ń lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti akitiyan tí ìjọba tó ń ṣe láti rí pé ara jẹ mẹ̀kúnnù. Ṣé wọn wípé tí nǹkan bá ti bàjẹ́ tipẹ́ jìnnà kí àtó lè túnṣe náà ó máa ń gba àsìkò díẹ̀. Wọn lágbára Ọlọ́run ìpìlẹ̀ rere láti túnṣe ó ní gómìnà Abíọ́lá Ajímọ̀bí tó wà bẹ́ẹ̀ sí náà ti fi lílẹ̀. So àwọn táwọn máa gbé sókè kọjá ibi tó wà ní ìsinyìí ó la ṣe sọ pé ká bá wọn dá sí i. Lágbára Ọlọ́run àwa ò ní tàn yín jẹ torí àbá nílé orúkọ tá a bá lé kò sí orúkọ tó ń tan aráàlú jẹ n tá a bá ní ṣe àní ṣe sincerely kò sí tó fẹ́ mú mi wá ṣe òṣèlú tí ì bá ṣe ìfẹ́ aráàlú àti pé ìfẹ́ tó kọjá ìfẹ́ tèmi àti fámìlì mi nìkan. So mo dẹ̀ sọ fún yín pé Lágẹ̀lú Grammar School ní agbára Ọlọ́run ẹ lọ wo result wọn ní yíyà yìí ó better the previous years torí iṣẹ́ takuntakun tí a ṣe gẹ́gẹ́ bí ìgbìmọ̀ olùdarí iléèwé Lágẹ̀lú Grammar School. Ẹ ṣé. Ẹ ṣeun. Ẹ bá ń já kínní yìí sí kí a padà wá gba ìpè díẹ̀ sí láti ọ̀dọ̀ wọn. Ẹ kálẹ́. Ẹ ṣeun kí lórúkọ ọbọlẹ tí ń pè wá? Dàda lórúkọ mi. Dàda láti Báríkà. Láti Báríkà ń bàdàn. Ilé ìwé tó pọ̀ ní ọ̀gbẹ́ni Ọlọ́dún Adélábí tí ó wà ní Adédọ́yé. Ẹ ṣeun. Pension and primary school. Lọ́dọ̀ tí rìtáyà ní ìtàbí 23 years ago. Orí tí wọ́n jẹ wá sáńgbé àwọn pension and primary school ní ìsinsìnyí táwọn táwọn yìí. Wọ́n jẹ ní ìṣòro 22 months. Ẹgbẹ́ ìṣètò àti bá a tán. Communication ní gbogbo nǹkan tẹ̀ tó nípa ara yín ó dáa púpọ̀. Ṣùgbọ́n àwọn àjẹ kẹlù sí o, kẹlù mú ṣe o. Mo fẹ́ kí ẹ sọ̀rọ̀ lórí ẹ. Ó dáa, ẹ ṣé. A tún gbé eléyìí torí nǹkan kan gbòógì tí àwọn èèyàn ìbéèrè tí ó ti ń wá sọ́dọ̀ wa tipẹ́tipẹ́ ni ẹ gbọ́ bí orí bá gbé yín dépò kí ni a ṣe yanjú eléyìí sí. Alàgbà Dàda ẹ ṣé mo dúpẹ́ láti Báríkà
àwọn ọmọ yín náà wọ́n á tó wa wọ́n á jù wá lọ lágbára Ọlọ́run ẹ ṣé mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe kí wa bẹ́ẹ̀ ṣe gbàdúrà fún wa Ọlọ́run á gbé wa dé ipò náà torí pé ó ta ní lọ́kàn ní láti jẹ́ kí ọmọ mẹ̀kúnnù kó má jìyà mọ́ mo dẹ̀ mọ̀ pé ìkan lára iṣẹ́ ìjọba náà ni pé láti rí i pé àwọn tí wọ́n ti ṣe iṣẹ́ ní ìgbà èwe wọn tó fi di ìgbà ogbó wọn tó ń ṣiṣẹ́ takuntakun fún ìjọba tó ń bá fi ẹ̀yìn tì ó yẹ kí wọ́n ní ìrọ̀rùn ní ìfẹ̀yìntì there must be joy and rest in retirement ọ̀nà kan téèyàn lè gbà fún wọn ní ìrọ̀rùn tí ò fẹ́ rán wọn lọ sí ikú àìpé ó ní pé àti gratuity àti pension ká san as and when due wọ́n á fi dá ní lójú lẹ́yìn wípé pensioners payments will be priority in my own government ní agbára Ọlọ́run gbogbo tó bá jẹ́ arrears yín ẹni pé 22 months arrears ni ní agbára Ọlọ́run á jókòó á sọ bá a ṣe máa san arrears yẹn tá a bá parí arrears yẹn tán monthly ní agbára Ọlọ́run òun ni ẹ máa gba owó yín as pensioners torí ẹ ti darúgbó ẹ ti dàgbà kò yẹ kẹ́ ẹ máa lé owó oṣù yín káàkiri mọ́ kódà ó yẹ kẹ́ máa fi ránṣẹ́ sínú báńkì àkáǹtì ní láì jẹ́ pé ẹ wá béèrè fún àsìkò ọ̀tún olóde ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí lágbára Ọlọ́run aṣojú mi aṣojú ẹ̀yin náà. ẹ ṣeun ẹ jẹ́ ká gba ìpè méjì sí kí n tó padà sí orí àwọn ìbéèrè tí mò ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ bọ̀ yìí. hello ẹ kálẹ́. Akin ló ń sọ̀rọ̀ láti Ìbàdàn. Akin láti Ìbàdàn à ń gbọ́ yín o. Gbogbo sáńsọ̀ ìdí ìmọ̀ràn gbogbo ọmọ Ọ̀yọ́ ṣèṣì àmọ́ ìjọba ọ̀gá wọn tó ń fi kó sí kò tẹ́ wa lọ́rùn. Báwọn náà wà ní ìjọba tí ọ̀gá wọn ò fi sọ owó táwọn èèyàn kọ́ lù. Láwùjọ ti fi dòkú tán èsì gbogbo nǹkan tó jẹ́ mọ́ lọ́yọ̀ sí. Tí wàá ní ó wá fún aláṣẹ láti ṣe táwọn ìjọba wọlé wọn ní tẹ́lẹ̀ tí ọ̀gá wọn láwọn tí ń tọ́ka wọn sáré. Ìbéèrè tí ẹ ní fún wọn nìyẹn ẹ jẹ́ kí n fi epo pa mo ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọlọ́lá sẹ́nitọ̀ Isaac Abiola Ajimobi wọ́n ṣe ọjọ́ ìbí wọ́n ní tọ̀ àìrìn kí orí ọmọ mi wọ́n ní kí aráàlú kí wọ́n ó jèbù rẹ̀ àmọ́ kíní ọ̀hún èmi tíntín létí àwo gbẹ̀gìrì àbí bàbá báwo la ṣe rìn ìrìn yìí báyìí tí ṣé ẹ kúkú bẹ̀ wọ́n pé ẹ̀yin gan lẹ́sẹ̀ wọ́n báyìí ni they say government is a continuum àbí bó láti rìn. ẹ ṣé mo dúpẹ́ ìbéèrè yẹn gbogbo yẹn ló máa ń bi wá ẹ jẹ́ kí n bẹ̀ láti sọ wípé ṣé rí ẹ̀dìẹ tẹ́ẹ̀rí yẹn ó ń làágùn o ìyẹn ni ò jẹ́ ká mọ̀ gbogbo aláàmú gbàdúrà pé kọ́lọ́ kó má jẹ́ kí omi kó pọ̀ jọ kà lọ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ kọ́lẹ̀ kan ní pé yòó rìn kí orí má mi ṣé ẹ rí ọ̀gá wa tẹ̀ ń wo yìí tó máa gbé ìjọba fún mi ní agbára Ọlọ́run olóore wa ni aláàánú wa ni ṣùgbọ́n àwòkọ́ṣe wọn ó pọ̀ rẹpẹtẹ kò wá lẹ́yìn tí kò ní àwòkọ́gbọ́n àríkọ́gbọ́n tẹ́gbọ́n ibi tí ó bá kù sí tí aráàlú tínú wọn ti dùn sí ẹ jẹ́ ká wo ọlá ọ̀pọ̀lọpọ̀ tán ṣe tínú wa dùn sí ká wò mọ́ wọn lára ká gbójú kúrò ńbẹ̀ tó jẹ́ pé àwa ní ìrètí pé ẹni tó ń bọ̀ yìí tó jẹ́ pé ó dín ní 50 ọdún tó ní agbára ọmọdé láti sá sókè láti sá sódò tó ní ọpọlọ tó pé tó kàwé débi tí èèyàn ń kà á dé tó dẹ̀ ní ìrírí ayé nínú iṣẹ́ tó dẹ̀ dé òkè pátápátá iṣẹ́ tó yàn láàyò pé yóò ṣe kọjá ibi tí ọ̀gá ṣe dé ṣé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé foundation olóle jù ní gbogbo iṣẹ́ tàbá ń kọ́lé iṣẹ́ tí bíríkìlà ń ṣe nínú kòtò kò aráàlú ò lè rí i ó dìgbà torí ẹ̀ bá tó yọ síta kó tó sọ pé kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn tẹ́ bá wá yanjú wò lẹ́ẹ̀rí kan kéré lẹ́ẹ̀rí irin tán ti tò papọ̀ tó bá wá di òkè ẹ wàá mú bíríkìlà kan tí ó kódà ó lè mọ́ ṣe tó nǹkan kẹ́rí kókò màmá blọọkù lọ ẹ máa wo speed tí ó fi mọ́ga iṣẹ́ tán ṣe yẹn pọ̀ àsìkò tán gba ìjọba nǹkan ti bàjẹ́ gidi gan èmi náà wà ní ilé ìfowópamọ́ ńgbà yẹn mo mọ bí ọ̀rọ̀ ajé Nàìjíríà ṣe rí ńgbà yẹn tó fi bá wa gbé ibi tán gbé dé yìí it was a lot of struggle èmi rí i pé èmi ò lè tán aráàlú jẹ èmi ò ní business láti wá ṣèjọba ká ní pé ọmọ fẹ́ wá pa
torí kò sí tó lé mi léré láti wá ṣe ìjọba pé torí pé mi àmú wá owó mo níṣẹ́ mi lọ́wọ́ tí ó dẹ̀ ṣe iṣẹ́ kékeré iṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà máa wá pàwọn fẹ́ ṣe ni kí n tó fi sílẹ̀ ó mì pé mo genuine mo dẹ̀ sincere ọ̀gá ti ṣe oríṣiríṣi ẹ jẹ́ ká wo oríṣiríṣi tó ṣe yẹn ní ètò ààbò ní ètò ìrìnnà ọkọ̀ ní ètò ẹ̀kọ́ ní ètò ìlera ètò àyíká wa ṣé ẹ tún rómi yalé mọ́ flood control ibi táwọn gbé dé ẹnìkan ò lè parí ẹ̀ ibi tó kù yẹn ó là á fẹ́ ṣe ẹ wàá rí sí pé ó á máa yá ju bẹ́ẹ̀ ṣe rò lọ torí I've told you before that I am the accelerator and we accelerate that is justice. Okay. Àwọn èèyàn níye sọ kínní náà á mọ kùnyùmùnyùmù ẹ mọ ṣàlàyé láti dá wọn lóhùn torí gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbélẹ̀ ó ṣà ń tutù ó ń tutù ẹ̀ ń fi Ọlọ́run kún ó ń tutù ó ń tutù ẹ̀ ń fi Ọlọ́run kún ẹ̀yin ò láta létè ní kẹ́ ẹ̀ tiẹ̀ ju kínní kan tí ó gbóná díẹ̀ tí a tún wá dé rọ̀ díẹ̀ àbí. àwa ò ní kankan mi tá a sì jọ lọ́nà àmọ́ fọ́ àmọ́ kankan ṣẹ́gbọ́n. ẹ jẹ́ ká tún gba ìbéèrè bíi méjì nítorí àwọn olùgbọ́ ètò ìgbésí ayé àjọ ọmọ yìí bọ̀ mọ́ra wa lọ́wọ́ ni. ẹ ló ẹ kálẹ́. ẹ ṣeun ẹ kálẹ́. Mrs. Hussein láti Èjì Òkú. bẹ́ẹ̀ni sà mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ọlọ́lá tó ń bọ̀ lọ́nà. gbogbo pé tí a bá tẹ̀ ní ìtọ́jà sáyìn láàrin aráàlú tá a bá gbéra wa lọ kọ́ọ̀tù gẹ́gẹ́ bí èsì ìṣẹ̀lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. lórí ìtọ́jú irú àwọn náà nìyẹn tí ẹ̀gbẹ́jọ́ rẹ̀ fẹ́ kọ́ọ̀tù. àárí kókó gọ́ọ̀fẹ̀ mi táwọn ò bèrè o. ẹ̀yìn ọjà èmi ilé ti lọ́nà nàìjíríà bẹ́ẹ̀ rántí. ẹjọ́ rẹ̀ fẹ́ kọ́ọ̀tù gọ́ọ̀fẹ̀ mi táwọn ò bèrè. tí a bá sọ̀rọ̀ pẹ̀lú rédíò wọ́n bá tako gọ́ọ̀nà sọ́wọ́n máa lé wa sí owó láti fẹ́ tààrí sí òkú. owó láti fẹ́ tààrí nítorí tá a bá sọ̀rọ̀ pẹ̀lú rédíò tó wá ń tako sí wọn ní ìsìn àmì orílẹ̀-èdè o àìsàn ọ̀sọ̀rọ̀ yìí náà lẹ́sìn gbà wà lẹ̀ ẹ dákun ọ̀rọ̀ yìí èdè wa torí bákan náà bá wọlé àti ìnáwó tí wọ́n dẹ̀ lára torí ẹ̀ṣẹ́ táwọn ń tẹ̀lé yìí ó tú wa. ẹ ṣeun Mrs. Hussein láti Èjì Òkú olóyè Adélabú tí n bá ní n ò mọ̀ díẹ̀ nípa nǹkan tí ìyá ìbéèrè àṣepé irọ́ ni mo fi pa lórí ọ̀rọ̀ tí oní ẹran dé àwọn ẹjọ́ wà ń kóòtù lórí ọ̀rọ̀ Tèmídire mo ti ẹ̀ mọ̀ ń pa eléyìí díẹ̀ ìyẹn náà ó wà ń bẹ̀ kí lẹ ṣe fẹ́ ṣe àwọn nǹkan tí àwọn kàngbọ̀n kan tí ó wà láàrin àkóso ìpínlẹ̀ àti àwọn aráàlú tí ó ṣe pé àwọn nǹkan kan ó mọ̀ ṣe yáfì kí kọ́mọ aráyé orí bi dó kọ́mọ èèyàn orí bi sọ̀ ká gbáṣẹ́ ńlá mú àbí ojú wo lẹ́yìn fi wò ó. ó fẹ́ ó yé mi gidi gan ṣe rí madam tó ń sọ̀rọ̀ last time Mrs. Hussein tánúlá tòkè òkun làwọn ti ń pè ọ̀rọ̀ wọn yé mi ṣe rí tí nǹkan bá káyàn lára èèyàn máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mo dẹ̀ rí pé ní agbára Ọlọ́run gbogbo ohun tí ó wà lẹ́yìn Ọlọ́run àbá yanjú ẹ̀ nǹkan tí mo fẹ́ mention ni pé o tèmi ń advocate tí mò ń kéde ẹ̀ o ní consistency and continuity of government policies which are progressive policies ẹgẹ́ tí mo sọ ẹnì kankan ni ó implement ẹ̀ o gọ́vnà Ajímọ̀bí tó jẹ́ ọ̀gá wa olórí wa wọ́n ti ń ṣe ọdún mẹ́jọ tí wọ́n lọ wọ́n fẹ́ gbé fún ẹni tó jẹ́ pé òun náà wo àwọn policies ìjọba tó jẹ́ pé ó lè ṣe aláàlú láǹfààní a lè ṣe àwọn ní àǹfààní àti yẹ àwọn kan tó wà lábẹ́ tí wọ́n wò nígbà tó wà ń bẹ̀ láti wò pé ẹja ayọ̀ lè kúrò ẹja àfẹlẹ́ ìsì ẹgẹ́ tí mo sọ Adélabú ló ń bọ̀ wá ṣèjọba the next 4 years Ajímọ̀bí did 8 years government but under the same party of APC ebi ò ní dé kó jẹ́ pé gbogbo project tó yẹ kí Ajímọ̀bí kí n bá wọn parí màá pàtì màá máa wádìí nǹkan kan tó lè ṣe ìlú láǹfààní tí ẹgbẹ́ mi bá wọlé yóò kọ́kọ́ pa gbogbo project yẹn tì ná èyí tí ó fi parí ẹ̀ sí aráàlú alẹ́ ráǹfààní àwọn project yẹn táwọn bá wọlé àwọn ò ní ṣe rẹ̀ gbogbo ohun tí Ajímọ̀bí ò lè parí àti ibi tí kùdìẹ̀kùdìẹ̀ tó bá kù ó làwọn wá tún ṣe yes so it's consistency and continuity of progressive government policies ó làwọn máa ṣe mo wá tún sọ fún yín wípé Ajímọ̀bí is a respecter
of the rule of law. Inú mi dùn pé ní pé àwọn ẹjọ́ yìí ó ti wà ní ilé ẹjọ́. Tẹ́jọ́ bá ti wà ní ilé ẹjọ́, ṣe ẹni tí ò bá fẹ́ kán charge wọn for contempt. Kò gbọ́dọ̀ máa sọ lórí ẹ̀ mọ́. Kódà téèyàn bá fẹ́ tún nǹkan yẹn ṣe, èyí ò jẹ́ kí ilé ẹjọ́ kó parí tiẹ̀ ná. Inú mi dùn pé ẹ mention wípé àwọn kan wà téèyàn lè máa fojú fò. Tó yẹ pé aráàlú á lè yọnu sí yàn. Tó bá dé level kan, èèyàn á fojú fò. Ẹ máa wo irú kéèsì tó ṣẹlẹ̀ ní pẹ̀lú títọrẹ wa Ayéfẹ́lẹ́. Ìjọba wọ́n rí i pé ẹni yìí wọn ò obey law nípa ilé kíkọ́. Tó yẹ kó ṣe di pé wọ́n lọ wo ilé yẹn, wọ́n fún wọn ní notice, wọ́n tètè response notice, wọ́n dẹ̀ attempt láti wò. Ṣùgbọ́n àwọn èèyàn pariwo, wọ́n bẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n bẹ̀bẹ̀ at last. Ṣé tí mo sọ yẹn yín, àwọn ibi tí ìjọba ti máa ń bend fún èèyàn nìyẹn. Tí ìjọba máa ń tẹ̀ fún èèyàn láti jẹ́ kí inú aráàlú ó dùn. Ṣé tí mo sọ yẹn yín, irú ẹ̀ àwọn máa ṣe irú ẹ̀ gan, which is more of inviting dialogue. Ẹ get it? Kájọ finú konú, kó ṣe gbogbo ẹjọ́ ló yẹ kó lọ sí kóòtù. Ṣé gbogbo ẹbí náà bí wá sí? Ibi ló gbá ti dàgbà. Kò padà ká lọ kóòtù. Tá a bá lè sọ pé ṣé rí ẹ tó bá fẹ́ kí ó fẹ́ dúró lójú kan, kí gbìyànjú ààbò ń bẹ̀, ó ló máa ń mogun jàlú. Ṣùgbọ́n àwọn tó bá fẹ́ kán meet halfway, ìwọ ṣìdí, kémi náà ṣìdí, ká pàdé láàrin. Bá a ṣe máa ń yanjú ọ̀rọ̀ yẹn. Compromise ló yẹ ká máa lò. Ìbúrò pé a máa lo ìyẹn gidi gan ní ìjọba tèmi. Dialogue and compromise. Lágbára Ọlọ́run. All right, I'm going to ask this in English, which I'm not very comfortable with, but I'll also ask it in Yoruba language so that both our English listeners and Yoruba listeners will. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ lórí àṣà, òrìṣà, oyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ipa wo lẹ rò wípé ó yẹ kí àkóso ìpínlẹ̀ ó kó lórí nǹkan wọ̀nyí? Borí bá gbé yín bọ̀ sípò, ọwọ́ wo lẹ́yìn ó fi gbá mú ọ̀rọ̀ oyè àṣà? And this question is about a chieftaincy issues, the culture and tradition of our people. How are you looking at this? Are you going to be heavily involved, or how are you going to handle it? Okay. Thank you very much for that question. I'm happy that the issues that relate to culture, tradition, and chieftains titles are actually guided by law. And there's a particular ministry that's in charge of chieftaincy titles and boundary matters. There's a commissioner in charge. They don't run their office by discretion. There is a regulation, there is a law, which they must follow. Whatever the law says is what we must follow. No discretion must be exercised. If we feel differently about an existing law, sincerely, I believe we should call ourselves and dialogue over it. Let's seek people's views on the steps that we want to take. If the step is right, people will approve of it. If it is not right, they will oppose to it. And if we feel strongly about taking this step, we need to go extra mile to convince them the reason why we must take this step. Not only the reason, and why on how it will be beneficial to the people and to the state. So I'm going to give the Commissioner for Culture, Tradition, and Chieftaincy Matters the free hand to operate within the ambit of the law. Of the law. That's justice. Ẹ ṣé mo dúpẹ́. Ṣé rí ọ̀rọ̀ àṣà, oyè àti boundary ìgbèríko síra wọn. Ọ̀rọ̀ yìí abẹ́ àkóso ministry ilé-iṣẹ́ ìjọba kan ló wà. Wọn ò dẹ̀ ń lo bí wọ́n ṣe fẹ́ àbí wọ́n ṣe rí láti ṣe ọ̀rọ̀ ilé-iṣẹ́ náà. Wọ́n máa ń ṣe gẹ́gẹ́ bí òfin ṣe sọ ni. Kò sí tó wà lórí ọ̀rọ̀ àṣà wa àbí ọ̀rọ̀ oyè jíjẹ tí ò ní àkọọ́lẹ̀ tó jẹ́ pé agreement ní láàrin ìjọba àti àwọn olóyè. Tí a bá fẹ́ yí nǹkan padà nínú ibẹ̀, ó yẹ kí a pe àwọn tí ọ̀rọ̀ yìí kàn, kájọ ní round table, kájọ jókòó, kájọ sọ, kájọ fòrò jómitóró ọ̀rọ̀, ìdí tá a ṣe fẹ́ pààrọ̀ kankan ń bẹ̀. Tí wọ́n bá rí i pé nǹkan dáadáa ni, wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Tí wọ́n bá rí i pé nǹkan tí kò ní ṣàǹfààní ni, wọ́n làwọn ò fẹ́. Káwá ní pé àwa feel strongly as ìjọba, ó wù wá ká ṣe, then
ó yẹ ká lọ síwájú sí we go an extra mile láti explain ìdí tá a ṣe gbọ́dọ̀ ṣe àti àǹfààní tó máa mú wá tí wọ́n bá wá gbà then wọ́n lè lọ sílé ẹjọ́ ohun tí kóòtù bá sọ òun ló yẹ kó jẹ́ final lórí irú ọ̀rọ̀ yẹn lágbára Ọlọ́run a máa ṣe ètò àṣà àtòyè jíjẹ gẹ́gẹ́ bí òfin bó ṣe fi lélẹ̀ là á máa ṣe. ẹ ṣeun mo tiẹ̀ wá wo kinní kan ni mo ní bí okòwò epo rọ̀bì bó ṣe rí lóde àgbáyé lónìí mo mọ̀ wípé ilé ìṣàlẹ̀ sí yín lójú gidi kinní ọ̀hún kan ń já wálẹ̀ owó tí à ń rí lórí ìjálá epo tí àwọn eléèbó ń pè ní barrel of crude oil tí ó já wálẹ̀ bí ó sì ṣe ń já wálẹ̀ náà ló ń já wálẹ̀ lóṣooṣù ní owó tí àwọn ìpínlẹ̀ ń gbà láàrin torí bí owó torílẹ̀ yìí ń rí lórí epo rọ̀bì ó bá tó wá já wálẹ̀ ju báyìí lọ bí àwọn ọ̀jọ̀gbọ́n ètò ìṣúná àgbáyé bí wọ́n ti ń sọ tí wọ́n ń kùn tí wọ́n ń fi ojú sùn ṣé ẹ̀yin rí ara yín bí olórí tí yóò ní àfojúsùn láti tukọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ọrọ̀ àti àlùmọ́ọ́nì tí ó ṣe bí ẹni farasin báyìí lọ́wọ́lọ́wọ́ kí lẹ ti ṣe. ẹ ṣe mo dúpẹ́ èmi ti sọ sí tipẹ́tipẹ́ sẹ́yìn nígbà tí mo wà ní ilé ìfowópamọ́ ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà wípé tí a wá fẹ́ fọkànbalẹ̀ ṣe ìjọba orílẹ̀-èdè wa ó yẹ ká fi ojú ká fi pa pé a ní epo rẹ̀ pátápátá we must base our finances on zero oil budget torí ṣe rí kó tó di pé epo dé wọ́n ní kí àgbàdo tó dáyé nǹkan kan ní ẹ̀dìẹ̀ ń jẹ in the 60s lepo dé in the 1960s kí epo tó dé mo fẹ́ sọ fún yín pé ìgbà yẹn láti ṣe àwọn nǹkan mèremère tó dára jù nínú orílẹ̀-èdè wa yìí lẹ́yìn ìgbà tó epo dé tán bówó yẹn ṣe pọ̀ tó a ṣe nǹkan tó gbà tá a ṣe kí epo tó dé University of Ife tá a lọ yìí owó kòkó náà fi kọ́ Ahmadu Bello University tó wà ní Zaria owó ẹ̀pà náà fi kọ́ University of Nigeria Nsukka tó wà lẹ́nugu owó epo náà fi kọ́ University of Lagos owó kòkó ni the tallest building tá a ní ní Ọ̀yọ́ State 25 story the Cocoa House owó kòkó náà fi kọ́ Premier Hotel káàkiri Láfíà Hotel owó kòkó náà fi kọ́ kí ló wá jẹ́ pé epo tá a rò pé fún wa lówó gidi àárín nǹkan ṣe nínú ẹ̀ àwọn kòkó àwọn ẹ̀pà àwọn cassava àwọn epo tí à ń tà tó fún wa lówó iyebíye ń gbà yẹn ibo náà wà ṣé ilẹ̀ yẹn ti kákò ńlẹ̀ ni láàṣẹ lè gbé àwọn nǹkan yẹn mọ́ tó fi di ọ̀la làwọn orílẹ̀-èdè kan ní apá ìwọ̀ oòrùn Áfíríkà bíi kí ẹ pé àwọn nǹkan yẹn táwọn ti pa sẹ́gbẹ̀ẹ́ yẹn ó làwọn fi ń ṣe ohun àmúṣagbára èmi náà wí pé ó yẹ ká gbójú kúrò ní ètò ọ̀rọ̀ epo tí owó epo bá wá kó jẹ́ bonus fún wa ṣùgbọ́n we should concentrate on non-oil exports ètò àgbẹ̀ àti ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ agriculture and solid minerals tọ́lọ́ fi ta wá lọ́rẹ nínú ìlú yìí èmi dẹ̀ mọ̀ wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní ilẹ̀ tó tóbi jù tó jẹ́ ilẹ̀ ọlọ́ràá ní gbogbo Nàìjíríà yẹ lọ wádìí ẹ̀ wò bẹ́ẹ̀ ni kò sí ní tá a dá sílẹ̀ níbi tí ó gbìn a lè gbìn kòkó a lè gbìn cassava a lè gbìn kaṣú a lè gbìn àgbàdo kò sí nǹkan tí a lè gbìn tí wọ́n pẹ́ tá a bá gbìn tá a bá jẹ tán á wá ṣẹ́kù tá a máa tà fún àwọn orílẹ̀-èdè mìíràn àwọn àníta lásán á tún máa process ẹ̀ chocolate tẹ̀ ń wò tá a máa ń rà káàkiri tá a bá lọ London tá a bá lọ America yẹn ṣé bí kòkó náà fi ń ṣe bá a ṣe ní kòkó tó chocolate manufacturing company mélòó ló wà nípìnlẹ̀ Ọ̀yọ́ èèyàn mélòó ni àgbẹ̀ náà lè employ but tí wọ́n dá chocolate manufacturing company sílẹ̀ lọ́yọ̀ state ó lè employ a lot of our unemployed graduates cashew nìyẹn l'Ógbómọ̀ṣọ́ ọsàn nìyẹn káàkiri mango nìyẹn káàkiri tangerine nìyẹn fruit juice manufacturing company mélòó ló wà lọ́yọ̀ state àwọn tó lè gbàyàn síṣẹ́ nìyẹn we will not just stop at primary agriculture alone we will move to the next level in the agricultural value chain which is processing that is what can bail us out of this financial crisis. ẹlẹ́kejì ni ohun àmúlùmọ́ọ́nì inú ilẹ̀ ẹ lọ sí Ìgbẹ̀tì ẹ wòye marble deposit tó wà ń bẹ̀ tile iléeṣẹ́ mi ló ṣe tiles àti marble lọ́yọ̀ state bíi ẹ lọ ọlọ́run ṣe jíǹkì wa nìyẹn we need to start moving our focus away from export of crude oil down to non-oil export which is agric or agro-allied based industry and solid minerals n táwa fẹ́ fi ojú sùn níjọba tá a fẹ́ ṣe nìyẹn a fẹ́ padà sí ìgbà tí ọ̀tọ̀ ọ̀rẹ́ tí ọ̀rọ̀
ọ̀rọ̀ oko dídá àti iṣẹ́ àgbẹ̀ tó ń fún wa ní owó gidi ó yẹ ká padà síbẹ̀ torí ilẹ̀ wa sì wà ń bẹ̀ o àlọ́ ni o àwọn ohun àlùmọ́nù nù ilẹ̀ àwọn náà sì wà ń bẹ̀ o àrí lóní o wọ́n ń jí wọ́n wà ní ẹ lọ káàkiri àwọn onúgbó wa lókè ògùn ẹ rí wọn ń bẹ̀ even àwọn tó jẹ́ pé wọ́n sọ ọmọ Nàìjíríà ń bí yìí ni wọ́n ń jí àwọn kìnìún ẹ wà láì gba àṣẹ tó lè táwọn ò lè lò so I think Nigeria cannot survive with sole dependence on oil revenue alone. We should start looking elsewhere for our finances. ẹ ṣeun mò ń bọ̀ ìbéèrè lórí ọ̀rọ̀ ìlera ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú láti ṣe eléyìí ká kí àwọn ẹ mọ̀ pé olóṣèlú ìdárìn mo ní Honourable Káyọ̀dé Fágúnwà CDA tí wọ́n tẹ̀lé àlejò mi wá ọ̀gbẹ́ni Ají Àkàndé àwọn ní PA wọn Alhaji Yahaya náà ń bẹ ń bí Mr. Ṣẹ́gun Ọlálérè Mr. Dayo Laniyan Comrade Fẹ́mi Awógbọ̀rọ̀ Mr. Akin Olóròdé Prince Oyè Látọ̀nà Akins Mr. Daramola Alhaji Yamu àti Mr. Spiritual. Bí ọ̀dẹ̀ ò bá dùn kò sọ́mọ tálíkà tó lè ròde ẹmu. Ẹ wo kíní tí ọ̀rọ̀ ìlera tí ó pẹ́ tí a ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìlera àwọn nǹkan púpọ̀ ni wọ́n sì so mọ́ ọ̀rọ̀ ìlera bí aráàlú ò bá sì le tá a bá ń sọ̀rọ̀ ọrọ̀ ajé látòní di ọ̀túnla mẹ́fà bí ìgbà tí à ń ṣàwẹ́wà ni àfojúsùn wo gbòógì lẹ́ni fún ètò ìlera nípínlẹ̀ yìí. Thank you very much. Like you said, health is wealth. Wọ́n ní pé ìlera lọ́rọ̀ tí ara ò bá le kò sí kí èèyàn fẹ́ ṣe. Gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè, ètò ìlera jẹ́ kan lára nǹkan mẹ́ta tí ó ga jù láwọn kan la fẹ́ fi ojú sùn tí mi bá dé ìjọba. Nǹkan mẹ́ta náà ni ètò àgbẹ̀, ètò ẹ̀kọ́ àti ètò ìlera. Láàrin méje tá a ti mú mo ti ka méje yẹn fún yín nígbà kan rí gẹ́gẹ́ bí ètò ààbò security, ètò àgbẹ̀ agriculture, ètò ilé housing, ètò ẹ̀kọ́ education, ètò ìlera health, ètò àyíká environment àti ètò ọ̀nà àti ìgbòkègbodò ọ̀dọ̀ transportation and transport management system. Méjèèjì yẹn nínú méjèèjì yẹn a fẹ́ mú mẹ́ta sókè tó jẹ́ pé òun ló kan aráàlú gbọ̀ngbọ̀n. Mẹ́ta yẹn ni ètò oúnjẹ agriculture, ìkejì ni ètò ẹ̀kọ́, wọ́n ní pé ẹ̀kọ́ gan ni ìpìlẹ̀ development, ìkẹta ó ní ètò ìlera. Ọ̀rọ̀ ìlera tẹ́ bẹ̀rẹ̀ yẹn, ìlera ó bẹ̀rẹ̀ láti orí preventive health system, basically the primary health care system. Ìyẹn ló mú rò pé ká kọ́kọ́ mú lọ́kùnkúndùn torí Ọlọ́run fi nínú àwọn iléeṣẹ́ ìlera lórílẹ̀‐èdè yìí Ọlọ́run fi Ìbàdàn àti Ọ̀yọ́ state ó fi ṣe olórí torí ilé iṣẹ́ ètò ìlera tó ga jù àkọ́kọ́ ibi náà ti dálẹ̀ University College Hospital, like it's a tertiary health institution. Ibi tí ẹ̀ka kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé primary health care system nípa ọ̀rọ̀ agboolé kọ̀ọ̀kan ọ ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan kí làwọn ń ṣe. Ìgbà tá à ń dàgbà ńgbà yẹn kò ṣe gbogbo àìsàn la ṣe ń gbé lọ sí UCH, gbé lọ sí Adéọ̀yọ́ Yemẹtu àbí Adéọ̀yọ́ ti Ring Road tàbí Olúyọ̀rọ̀ Catholic Hospital tàbí St Mary Ẹlẹ́ta tàbí Jericho Nursing Home. Kò ṣe gbogbo àìsàn kéékèèké ló pọ̀ jù. Research results has shown that 82.3% of ailments are actually petty ailments. Tó jẹ́ pé ọ̀rọ̀ orí fọ́ mi, inú rún mi, mo légbò lẹ́sẹ̀ ó ló pọ̀ jù. Ìyẹn ló yẹ kí àwọn ìjọba ìbílẹ̀ kan mójútó. Ìgbà tá à ń dàgbà ńgbà yẹn ibì kan àtọ́ máa ń pè ní Ìdí Ògòngò ní Agodi ní gate ibẹ̀ làwọn máa ń lọ torí bá ń fọ́ wa wọ́n á fún wa ní APC elérin oògùn white báyìí tínú bá ń rún wa wọ́n á fún wa ní capsule red and yellow capsule á lò tetracycline nígbà yẹn la máa ń pè red and yellow capsule tetracycline ni. Tí a bá lọ gbẹ́ bọ́ọ̀lù nígbà yẹn tá a bá fi tá a légbò lẹ́sẹ̀ wọ́n á bá wa wẹ̀ ń bẹ́ àwọn nọ́ọ̀sì
a ní láti lọ sí iléeṣẹ́ ètò ìlera tó tóbi jù. Lẹ́ni local government mélòó ló ní dispensary, maternity centers mélòó ló wà káàkiri. United Nations, that's UNICEF, wọ́n ní pé láti ilé ẹ sí iléeṣẹ́ ètò ìlera tí ó kángun jù sí ilé ẹ gbọ́dọ̀ ju kìlómítà 2 lọ. Ṣé tẹ̀ bá ń gbé Amúlòkó tó fẹ́ lọ sí UCH, iye kìlómítà mélòó nìyẹn? Ní agbègbè Amúlòkó yẹn ní ọ̀nà local government, ó yẹ kí dispensary wà ń bẹ̀, kí maternity centers wà ń bẹ̀, kí recreation centers kó wà ń bẹ̀. These are primary health care systems. Páàkì mélòó la ní táyọ̀ ti lè lọ ṣe ìdárayá nírọ̀lẹ́? Recreation center mélòó la ní táyọ̀ ti lè ṣe eré ìdárayá tí ò ní jẹ́ kí èèyàn ṣe àìsàn? Tó bá wá ṣe àìsàn yẹn, ṣọ́ ní dispensary tí wọ́n lè kọ́kọ́ yọjú sí. Ṣùgbọ́n ìgbà tí ò sí gbogbo eléyìí, gbogbo yẹn kàn máa lọ sí UCH, Adéọ̀yọ́, Olúyọ̀rọ̀, Ẹlẹ́ta. Èrò tí wọ́n máa pọ̀ jù lórí àwọn hospital yìí. Dákọ̀ máa mú lọ́kùnkúndùn nìyẹn, the primary health care system. A máa bọ́ sórí our secondary and tertiary health institutions. I told you that our good Lord and the government of this country, they have blessed us in Ibadan and Oyo State with major hospitals. And when you talk about quality healthcare delivery system, we are talking about the physical infrastructure of the hospitals. Gbogbo àwọn hospital pátápátá ló ní ilé ńláńláńlá, wọ́n dẹ̀ ní ilẹ̀ gidi. Then you talk about modern health equipment. Ibo ló ṣe ń ṣe x-ray, àwọn ló ṣe radiography, àwọn wo ló fi ṣe scanning, ṣé aláwọn equipment yẹn. Ẹlẹ́kẹta ni the health personnel themselves, àwọn doctors, nurses, radiographers and all that. Tí a bá fi lè mójútó mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Ọlọ́run tó ti kẹwàá pẹ̀lú àwọn iléeṣẹ́ ètò ìwòsàn yìí, a lè tún àwọn ilé yẹn kọ́ dáadáa, tá a tún wọn ṣe. Jẹ́ pé iye bed tó wà ń bẹ̀, a lè increase iye bed tó wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé irin iṣẹ́ tó fi ń ṣe ètò ìlera, health equipment, lágbára Ọlọ́run gbogbo wọn ló ṣe é rà lókè òkun. Láàárín oṣù kan oṣù méjì, wọ́n á supply wọn. 90% of health equipment are available off the shelf that we can buy. Number 3 ni pé a ní àwọn dókítà àti nurse elétò ìlera tó pọ̀ nílẹ̀ yìí. Wọ́n mọ̀ ń sá lọ díẹ̀díẹ̀. Àwọn kọ̀ọ̀kan tó ti sá lọ, wọ́n sá lọ Amẹ́ríkà, wọ́n sá lọ Europe. Wọ́n dá náà ṣe ń gbà wọ́n bẹ̀ yẹn. Táwọn náà bá rí i pé condition of service nílé ó ti improve, kò síbi tó dàbí ilé o. Àwọn tó wà ń bẹ̀ yẹn gan, àwọn náà wò pé ilé ṣé nǹkan ti dáa, ṣé nǹkan ti dáa. Tí wọ́n bá rí i pé nǹkan ti dáa báyìí, tó lè wá, tó lè gba sálárì wọn as and when due, tó lè rí ibi gidi gbé, tó lè rí school gidi fọ́mọ wọn sí. Ṣé tí mo yọ tó lè lọ sí shopping bó ṣe wù wọ́n, tí security dẹ̀ wà, àwọn gbọ́ padà sílé. Kì í ṣe pé wọ́n gbádùn ibi tó wà náà torí ọ̀nà àtijẹ́ ló lé wọn síbẹ̀. So bẹ́ẹ̀ ni we need to work on the health personnel. Tá a bá fi lè ṣe yẹn, àwọn hospital wa máa dáa. Ṣé bá a dá àwọn private hospitals tó yẹ pé wọ́n ń ṣe dáadáa? Kí ló dé táwọn yẹn ṣe dáadáa títí gọ́ọ̀mẹ̀ntì ò ṣe dáadáa? Ìyẹn ló yẹ ká lọ wádìí. Tó láwọn doctor tó yẹ kó wà ní ti gọ́ọ̀mẹ̀ntì, àwọn náà ń provide service ní private hospitals. So sabotage ọ̀nà àpọ̀ mbẹ̀ láti máa pa owó tiwọn ní private business tiwọn. Àwọn náà sọ ti gọ́ọ̀mẹ̀ntì dàbí ó ṣe dáa. Ṣùgbọ́n tá a bá ní very good supervision and inspectorate system ní healthcare system wa, lágbára Ọlọ́run èmi rò wípé ó yẹ kó di dáa. Then lastly, the sanitary inspectors must be reintroduced. Àmọ́ wọléwọlé, mo nípa máa focus lórí preventive health. Wọléwọlé láti máa lọ wọlé kọ̀ọ̀kan, ṣé ẹni ṣáláńgá, irú omi wo náà mu, báwo la àyíká yín ṣe rí, ibo lẹ̀ ń dalẹ̀ yín sí. Olóyè ṣe léyìí ò ní le díẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n jẹ́ ọmọ àtàpàtà dìde, ẹlòmíì tí ẹ tẹrọ̀fọ̀ dìde, ṣùgbọ́n tí wọ́n sì ní ilé ní àárín Ìbàdàn gidigidi. Àmọ́ bí wọ́n bá ti kúrò ń bẹ̀ àìrí àyípadà kankan, àwọn ibi tí ọlọ́lá ti ń jayé, tí afẹ́fẹ́ ń fẹ́, tí gbogbo ẹ̀ tutù wọ̀, ńbẹ̀ ni wọ́n lọ kọ́lé sí. Wọ́n yí padà sí ibi tí wọ́n ti kúrò kí wọ́n wò pé ẹ jẹ́ ká ṣe sálángá síbí. Àsìkò gbà kan wà tí mò ń ṣiṣẹ́ ní ibì kan ní agbègbè Bẹ̀rẹ̀. Ẹ ṣe mọ̀ pé apáta pọ̀ ní gbogbo ibi tí à ń wé yìí. Wọléwọlé ọmọ ìríṣẹ́ ṣe rẹpẹtẹ ń bẹ̀, bójò bá ti lè ṣú báyìí nǹkan ìwọ ni. Kò sí kí ni ó fà á gan tí Ọlọ́run bá ti gbé wa sókè díẹ̀ tí a mọ̀ ń sá fún àwọn èèyàn wa níbi tá a ti kúrò. Kódà kò yé mi o.
ṣe rí pé ìdí táwọn náà fi padà wá sí ilé nìyẹn wípé a ní láti rí pé ìgbé ayé àwọn èèyàn wa ó jọ tèèyàn kì í ṣe tẹranko ṣe rí ọmọ àlè ló máa ń fi ọwọ́ òsì ju ilé bàbá ẹ̀ o ṣe rí tó bá lùlù bámúbámú ni mo yó ebi mọ̀ pé bí pọ́pẹ́ nìkan kan ṣe rí wúruwúru àwọn èèyàn yẹn kò ní jẹ́ kó náà lè sùn ó yẹ ká máa wẹ̀yìn wò ṣe rí tí a bá dé agboolé àwọn èèyàn tó fi lé wọn lẹ̀ tó lọ ń gbé GRA tí a bá rí pé wọn ò lè ṣe ṣáláńgá tá a bá ti bẹ̀ pa àwọn èèyàn wọ́n pariwo lọ bá wọn wọ́n wá ṣe ṣáláńgá yes ibi tá a bá dẹ̀ ti wá rí wípé kò sí ibi tí wọ́n fẹ́ gbé ṣáláńgá sí bóyá àpáta pọ̀ jù mẹ́ kí ni ìjọba ò lè provide public toilet fún níta àwọn sọ fún ni pé ẹ fún wa nílẹ̀ kábàáyé ṣe central public toilet lọ́fẹ̀ẹ́ so that wọn ò ní máa jùgbẹ́ sí inú gọ́tà jùgbẹ́ sójú títì káàkiri ìjọba lè ṣe níbi tí wọ́n ti rí pé ó ṣòro fún wọn ó nira fún wọn láti gbé ṣáláńgá a lè ṣe public toilet irú ẹ̀ wà káàkiri lẹ́kọ̀ọ́ public toilet wà and we used to have public toilet in this city I don't know why all those things are no longer existing we should go back to those areas. ẹ ṣeun a mọ̀ wípé orílẹ̀ nàìjíríà ló jẹ́ bí ibi kẹta lágbàláyé níbi ká ṣe sinimá eléyìí tí wọ́n pè ní Nollywood lẹ́yìn Hollywood àti Bollywood Nollywood ti nàìjíríà ló kàn àtúngbẹ̀yìn láfíríkà níbi kakọrin ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ làwọn akọrin nàìjíríà ń gbà ní áfíríkà nílẹ̀ adúláwọ̀ bí àti lóde àgbáyé a tún rí ipò dìmú nínú ìlò ẹ̀rọ ayélujára tẹlifóní social media ICT àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ èmi wá ń wòye wípé báwo lẹ tiẹ̀ ṣe ń wo àwọn nǹkan wọ̀nyí láti wípé à ń ṣe akitiyan láti pe ajé wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Thank you very much. You have just touched on one of my special focus areas, which has to do with arts, tourism, and entertainment. There's nothing that brings money or revenue to any country, any nation, any state than this. Today, Dubai, the United Arab Emirates, that all of us rush to for vacation and shopping, they don't have any natural resources. It's in the desert. The only thing they are selling today is tourism. If you know the amount they generate from tourism on a yearly basis, is unbelievable. And I believe that Oyo State is strategically positioned by virtue of our history and location to take advantage of what exists in arts, tourism, and entertainment. As you can see that this used to be the capital of the arts. The likes of Wole Soyinka, the likes of Olu Jacobs, all the professors in arts, they all started from here. You understand? They all started from here, from the US School of Arts. You understand? And even the non-academics actors, they started from here. Dula Dipo, Baba Mero, Baba Salah, Afolayan, all of them, they all started from here. That's in terms of arts. Same thing with music. Almost all the major musicians then, they started from here because things were happening in Ibadan, not even in Lagos. People would leave Lagos to come and enjoy in Ibadan. It was the center of art and entertainment. If you are actually a student of literature, when we were growing up, there is a novel that we used to read then called Pacesetters. Almost all the stories by Kalu Okpi in Pacesetters were all based in Ibadan. Yes. But Ibadan was the center of entertainment, arts, and culture. Next to National Theatre, we have our cultural center here. What have we made of it? We have a film village somewhere at Oketunudi and Mokola. What have we made of it? This is something that we can actually use as a comparative advantage over other states. I know that the artists are clamoring for this. We can actually reintroduce arts, culture, music, entertainment to be able to lure people to come to Oyo State for settlement. Right. Where you have so many people, commerce starts and you start making money. It's one of our major focus areas, and I believe it will really, really engage our youth. Okay, and I want to thank you so much, Chief Adebayo Adekola Adelabu, the gubernatorial candidate of the APC in Oyo State. We wish you the best. Thank you so much. Ìbéèrè tí ẹ pọ̀ jaburata tí a béèrè ṣùgbọ́n ìgbàgbọ́ tèmi ni wípé bí a bá tún pè yín lẹ́ẹ̀mí kí
ó tó dìgbà dìbò ó dá mi lójú wípé ẹ wà abẹ́ẹ̀ ni wá bàbá. lágbára Ọlọ́run a máa wá. àdúpẹ́ ẹ ṣeun. èmi náà dúpẹ́ lọ́wọ́ yín o ẹ ṣe tí ẹ gbà mí ní àlejò bíbí ọ̀rọ̀ kan tó kù kí n sọ ká tó kúrò níbí ó ní pé mo fẹ́ jẹ́ kí àwọn ọmọ ìpínlẹ̀ ọmọ wípé ẹni tí ó ń bá wọn sọ̀rọ̀ látàárọ̀ tó jẹ́ Adébáyọ̀ Adélábù ìfẹ́ ìlú ló ní ìfẹ́ ìlú ló mú wá sí ní òṣèlú bí ìlú á ṣe dáa tó máa jẹ́ pé á rọ tọlú tọmọ tó ní létà lẹ́jọ́ tára lé tara oko tí ó rọ̀ wá lọ́rùn òun là ń wá kiri a ní agbára Ọlọ́run gba àwọn ọ̀dọ́ wa tí ò níṣẹ́ tẹ́ ẹ ti náwó lé lórí láti lọ sí ilé ìwé lágbára Ọlọ́run iṣẹ́ fún wọn la fi máa ṣe nǹkan àkọ́kọ́ ní ìta máa gbé ṣe àwọn tó wà ní npower sí tó jẹ́ pé federal government fún wọn lówó lóṣooṣù tó fi kọ́ iṣẹ́ kan àbí ìkejì àwọn lára àwọn àkọ́kọ́ tákọ́kọ́ máa consider tá bá fẹ́ gba èèyàn sí iṣẹ́ ní agbára Ọlọ́run àwọn npower kan fi ọkàn balẹ̀ ìjọba APC ní continuity consistency a ní agbára Ọlọ́run àjọ máa ṣe ni. ó dáa ojú òpó yìí ò yẹ ṣe wújíwújí ẹ jẹ́ ká gba bíi méjì kí bàbá ó tó máa lọ. hello ẹ kálẹ́. ẹ̀lú ẹ kálẹ́ o. ẹ ṣeun kí lorúkọ ọbùlẹ̀ tí ń pè wá. ẹgbẹ́ orúkọ tèmi ni Lawal Yakub. Lawal Yakub láti. ìlú mi sóòdù láti Aziz Yana Church area. à ń gbọ́ yín. inú mi dùn fún alàgbà Adébáyọ̀ yẹn bí wá. inú mi dùn bí mo ṣe máa ń ta ìsinmi wọlé mi ò ń wá àti kankan rárá. mo fẹ́ rọ alàgbà Adébáyọ̀ Adélábù láti má jẹ́ kí wọ́n já aráàlú nítàn mọ́. èmi ò sọ ẹgbẹ́ kankan o ṣùgbọ́n mo ní interest nínú àwọn tó bá jẹ́ pé wọ́n ní àfojúsùn àti pé ìmọ̀ràn wọn láti jẹ́ pé kí ìpínlẹ̀ Ọ̀yọ́ gòkè torí ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí ṣe èyí téèyàn máa fi ọwọ́ rọ́ sẹ́yìn. màá rọ̀ wọ́n gidigidi kí wọ́n má fi ojúṣàjú ní tí Ọlọ́run bá rán wọn ni kí wọ́n dé tí wọ́n bá torí ìbò Ọlọ́run ó jẹ́ ó dé bẹ̀ o. àmín ẹ ṣeun. ara ẹni tí mo fẹ́. ẹ jẹ́ kí a gba ẹlòmíì láàyè torí ọjọ́ ti lọ. hello ẹ kálẹ́. ẹ kálẹ́ o. ẹ ṣeun kí lorúkọ ọbùlẹ̀ tí ń pè wá. ìdàgbàmẹ́lì sọ̀rọ̀ láti ìlú kágọ́lẹ̀ láti àlè. à ń gbọ́ yín. mo fún bàbá wa ní 1 million clapping. tó. làákàyè wọn ní jáde. àṣẹ o. àti ìbéèrè fẹ́ jùlọ lórí ṣé ẹ má ti kọ́ lẹ̀ ní wọ́n ti bá mi ní wọ́n ti máa dáhùn. wọ́n lè fi kẹ́kọ̀ọ́ méjì. olùgbàlà wa ti dé ìpínlẹ̀ Ọ̀yọ́. tó ẹ ṣe púpọ̀. hello ẹ kálẹ́. ẹ̀yin ni ẹni tí ó pè wọlé kan lórí ètò ìgbésí ayé lónìí kí lorúkọ ọbùlẹ̀ tí ń pè wá. sá Fàtáì ló ń pè láti Mọ́níyà o. Fàtáì láti Mọ́níyà à ń gbọ́ yín. Mọ́níyà bẹ́ẹ̀ ni o lórí ọ̀rọ̀ bàbá wa Adélábù Sàràfù torí àwa jẹ́ pé lóyìn àtọ̀rẹ́ mi máa ń yan ọ̀tún fáǹsì adé APC yìí òun PDP tó wá sọ fún mi pé no pé á gbẹ̀sẹ̀ bàbá wù lára ọmọ tó mú afẹ́jẹ́ tí wọ́n dójú sí mi torí ìbẹ̀rẹ̀ kó dójú sí mi tó ń sọ pé èmi bá fẹ́ gbẹ̀sẹ̀ bàbá wù lára ọmọ mi àtẹ̀tẹ̀ mu mọ́jà tẹ̀ lọ́rọ̀ báyìí ó dà ẹ ṣe púpọ̀ ẹ ṣeun. ibi tí a rì mọ́ lórí ètò ìgbésí ayé oníyanṣe lẹ́nu bàbá kí ká tó dé lódò. ẹ ṣe àtọkùn tí mo kàn fẹ́ tí mo fẹ́ response sí àwọn tó pè mo fẹ́ kí wọn ni mo fẹ́ kí wọn nǹkan tàbí lọ́wọ́ ní àdúrà kó máa gbàdúrà fún wa kó máa fàdúrà ràn wá lọ́wọ́ tẹ́bí tá a fojú sùn ká lè débẹ̀ wọ́n tẹ̀lé pé tí a bá ń ṣe yá àláò a máa ń ṣe yá àyàsẹ̀ ni má kọjá mi olùgbàlà kì í ṣorí àkólẹ̀ kan make sure wípé àwọn jáde lọ́jọ́ òbò wọ́n lọ dìbò fún ẹgbẹ́ APC Adélábù Adébáyọ̀ láti wọlé kán jẹ́ dúró dìbò wọn kán protect ẹ̀ kán má jẹ́ kí wọ́n yí ìbò náà padà gbogbo lọ́wọ́ wọn gbogbo tí a jẹ sọ bọ́n ṣe sọ advice wa bọ́ọ̀lù ṣe ràn wá gẹ́lẹ́ la máa ṣe àbá tọ́mọ̀lé bá ìpínlẹ̀ ìyá ìlé kò sì àṣọrán àwa lórúkọ tá a fẹ́ dáàbò bò ṣẹgbọn lágbára ọlọ́bẹ̀ láti máa ṣe. ẹ ṣe púpọ̀ oníyan ṣeun ọlọ́bẹ̀ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ bá wa fọwọ́ bá